Anyulo anyubo. Lo wonyen. Atekpe bai. Lesson. Emi ogun ni le ogun loku. Emi patako efo ti ta ja lenu. Ari o le baba o. Ogun ba mi nigbo. Mo dolugbo. Eji to ba mi lona mo dolu ona. Eji to ba mi ni pala pala bi okiti. Akoni le ngesi okun la ko besi ni okun la da eji to pe ku re mu okun ni se arole o arole o jagun jagun akowojo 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 jagun jagun eranko inu po ko ma ye ode bi ab bo se to yen to ba ri eranko legelege ninu go bayi o sajun ah ah abi se baba ko wonjo ko ni baba to je pe to ba ran ko lo wa ngba won to ba ba ogo wa sere won wa wo se agbara tan ah ah se to je pe kiki da ikara won igbina to we yo won wa wu fu ah ah Oma Jesse oma mi sori bi gbogbo awon okunrin bi won ti se ma se nu alagbara ni won akoni si ni won pelu gbogbo ipo to n ri gbogbo bi ti se nwufu tin se yen ipo agbara ipo akoni o na ni ngo won eni ba wa so yi pe owu oteru dakun oma mi ba n so fo ni tohun ko ni owo eyi to fe fi tanan o no mo je kin wa tun fi kini kan yi o eni ba fi oju agbara wo ku je ti ah o ti bomi lo ha to gbogbo okunrin patapata ni akoni ti ati ru dadi mi won na ti won da tare mo o san derin pa mi ni sori atapako ti o ba si lowo mo owo asiji lagba bi o ba si eti ni agbari ori o dabi apo lagi ni bi o ba si okunrin ti o siru awon baba yen ko si idile lona wo hoda mo fe fi yo wo awon akoni mi oju eja gbadura eja gbadura baba wa ti olorun wa a dupe fun ife re a dupe fun abu re pe mo asun layo ajidaro atlafia re se wa gbo pe wa wa gba eyin wa lu abi asin ja lo lo ni ma ja ja ile ku lowo o ma la ja ile arun lowo o jesu ko lu wa wa eh e ko jumo o e ko jumo eyan mo se esun dada adupe eh jide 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 eh mommy la mo be tete ma lo bi se nisin to ya fe rin ajo o ka se pe abudo tete gbe wa ti bi ta n lo ji so ke tin tin lo ba mo wa ki ma be dadi lara e ma ti lo mo fe ri oya eyo mo e ma lo nu yara yin oya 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 lo mo wa lo wala yin ti po ju lenu jo meta yi o se e ri be se gun lorun bi e se yo igungun lorun ya ti je eh te ba ti ji kuro le lati ago mejo lago mesan o ba lu abi to 8 gba mi e ni wole kino de gere soga yin fe pa yin ni o aya mi n bá wọn ṣe sọ wọn ní kí ọmọ wá ṣàbí wọn bá bọ́nà àgbà ṣe sọ àjọ ẹ̀lẹ́ máa gbà kí ọ̀nà bá lè dipò ọ̀gá mọ̀ pé iṣẹ́ ìjọba tá ń ṣe yìí a ní stẹ́ẹ̀pù ọ̀gá ni mo lọ́gàá èmi ọmọọṣẹ́ so kọ́ńtà bá ń kí iṣẹ́ náà máa ṣe tí wọ́n bá ti di ọ̀gá náà máa lè máa pàṣẹ náà fáwọn kan náà ilé tuntun máa lọ kí ọjọ́ o náà ti fẹ́ ti pọ́tà o ṣe mọ̀ pé ẹ̀ sì ti san school fees ẹ̀ tán ẹ̀hẹ́n ẹ̀ sì tó wọ́n rántí àwọn eléyìí náà a ti san kankan nu school fees wọn o ṣe mọ̀ mo sì ti lọ ẹ̀pẹ́ náà lẹ́ni kí n lọ ráwọn ọ̀gá wọn school ọ̀sẹ̀ yìí náà sì ni ó pin bó láti ṣe. ọlọ́run á pèsè ọlọ́run á pèsè a máa mú bá a ṣe máa yanjú ẹ̀ eléyìí ti máa lọ. ẹ dúró bàbá láńlọ́ọ̀dù ó wálé o ẹ̀yin náà sì mọ̀
ah mo ni won wa mo wa ranti pe ati last month lowo le wa mo ti di so bo so so se so ko baba gbodo wa lele ke ede ko lo yoju si baba mi o like embarrassment ladugo ko si wahala yoju si baba o ko si wahala kini wa lori ko si yonu ko si yonu eje ti ma lo eje ti ma lo ma ti lo jadi o tun ku eh se ti gbagbe pe inawo family house wa osu yi ni pari osu yi la se inawo ah ona ni ja yo legbe o oju se yi to ye be ai se mo nse e se to su yi na o e se o se wa mo aso meta na mu pe don la wo so kan toze oloto na so ta on friday ati saturday ta se inawo olorun je ka ni dile wo ni yo legbe o e je ka mo ba se tete tori emi nikan loku ele wa loku ta ti raso gugu yen lo ti raso ah e do ko je ka na ka tete se ta ba ti gbo osu ni pari osu a ma mo ba se ma yo won se awon sugbo je fi ma lo be so to ba ti kilo sele ibo ejo e ri pa pa o mi nu wonu le mo se ba pejo ejo ewo dadi lara e ba mu plus mi ati ero awon mo mi a mo lo le ya lara ibo te ba pejo ta mo wole wa ejo e ma bo bi ja re o alangba ni awon re wi fun pe lejo alangba ni ti pa mo ti pa e be sa ti pa mo ti pa o da ma so ni ba ti le se olodum o de mo ti lo bi se e ta no le o Etanole o si yonu ah aduru gbogbo wahala yi la ko lori awon okunrin idi ti won fi n pe won ni akoni ni iwe awon samu awon gaga fi idi re mule ta ba wo iwe samu ori meji o le ni ogorin olorun fi ye wa nibe gege bi won ti se je akoni okunrin olorun fi won aye oni samu fi won we olorun ninu idile na o ipo akoni okunrin ipo ti won ma wa niyan awon ni won gbo ti le awon ni won o toju aya won o toju ebi won laanu loju won o ni fe ki nira kankan ko ba iyawo won gbogbo ebi won won ni fe ki nira oba bi soro kan ba ti e tun wa sele ni bo se family iyawo ni orun won na ni won ko wa so idi niyan to fi je yi pe ka ma bowo fun awon baba wa nitori akoni ni won ah wori ogidi ni won o wori ogidi ni won sorry oro to pe won ni warrior to ba pe won ni warrior o to be o ju be lo nitori wi pe ki won o to fi agbara won ki a to lo gbogbo agbara won fun lori gbogbo eniyan ninu ile ni idile ni gbogbo ona ona won po ni gbogbo ona lo fi ye ka mo bowo fun awon alagba awon akoni wa iwe philippi gan o so fun wa ninu iwe philippi ori iketa ese ketala ta ba wo nibe bọlọrun ti fi awon akoni okunrin bi won ti si fi han ti a ba si tun wo iwe oni waasu na o na tun fi di re mule nje ko wa to ka ma bọwọ fun awon o to ka ma bọwọ fun won o eyin baba wa gbogbo warrior gidi ni yin you are a warrior happy father's day to all our fathers.